Sunday mami kan apagboyi ọ̀ka. Olóyè Sunday Igboho ẹ̀yin lórin ìwà fún o. Apagboyi ọ̀ka ọmọ Yorùbá. Mo lólóyè Sunday Igboho ẹ̀yin lórin yìí wà fún. Ṣé rí orin tí ẹ̀ ń gbọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n á ní Olóyè Sunday Igboho máa jó àwọn ẹ̀yìn ẹ̀ a wà lẹ́yìn rẹ̀ apagboyi ọ̀ka irọ́ mọ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi mọ̀ ń pa tí wàhálà bá délẹ̀ tán wọ́n á fẹsẹ̀ fẹ́. Olóyè Sunday Igboho mọ́ mi kàn apagboyi ọ̀ka tí wàhálà bá délẹ̀ wọ́n á fẹsẹ̀ fẹ́ o. Ọmọ Yorùbá. Irọ́ la bá ń bẹ̀ o kò sọ́mọ Yorùbá kankan lẹ́yìn Olóyè Sunday Igboho torí tí wàhálà bá délẹ̀ tán ọ̀pọ̀lọpọ̀ wọn ó fẹsẹ̀ fẹ́ ní o. Torí ìdí èyí mo fi sọ pé mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun akíkanjú tí ọba mọ̀jà tí ọba mọ̀sá ogun ní kóru wọn lọ o. Olóyè Sunday Igboho ẹ má dẹ̀rẹ̀ lóhùn o bọ́pọ̀lọpọ̀ bá kọrin orin agbára kan sí létí pé kinní kan ọmọ abálẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu ó ń bọ̀ ẹ má mọ̀ dẹ̀rẹ̀ lóhùn irọ́ pátápátá la mọ̀ bá ń bẹ̀ ẹ má dẹ̀rẹ̀ lóhùn o torí tí ṣòro bá dé tán wọn á fẹsẹ̀ fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọn aláwọn wà lẹ́yìn Olóyè Sunday Igboho irọ́ tó jìnnà sóòótọ́. Mo ṣíà ẹ má bá ń ṣíà ètò ìlógúnlógún ẹ bá ń ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n torí màá sì sọ díẹ̀ nínú dọkumẹ́ntìrì ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ káàró òjìrè. Pàápàá jùlọ ẹ má jẹ́ kọ́ ọmọ Yorùbá kan kó tì í gọ́gọ́gọ́. Irọ́ lọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín mọ̀ ń pa. Irọ́ ni o Olóyè Sunday Igboho tẹ́ ẹ bá gbọ́ gbì ọ̀pọ̀lọpọ̀ wọn sálọ ni. Ẹ jẹ́ ká wo ntọ́ ṣẹlẹ̀ níbi ọdún bíi 3, 4, 5 sẹ́yìn nígbà tí Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé apagboyi ọ̀ka Olóyè Sunday Igboho máa jó lọ àwọn ẹ̀yìn mélòó nù wọn lọ wá sí Benin Republic mélòó nù wọn lọ yarí nígbà tẹ́ ẹ̀ sí ń lé gan tọ́jẹ́ wípé ẹ ṣì wà ní Benin Republic tí ìjọba Nàìjíríà ò tí ì fún yín lórí ọ̀fẹ́ àti máa wọlé máa jáde mélòó nínú ọmọ Yorùbá mélòó nínú wọn lọ jáde páwọn ò ní gbà mélòó nínú ọmọ Yorùbá ló protest pé Olóyè Sunday Igboho ẹ lè múlẹ̀ àní gbà tàbí kọ́ lọ́ọ́ fún ikú náà ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe irọ́ ni o mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun Olóyè Sunday Igboho ẹ má dán lóhùn o má bá wulẹ̀ wò kàn kéwì kan forí sọlẹ̀ tó ẹ má dán lóhùn ewì tán ké wọ́n kàn ké fún tara wọn ni torí tí wàhálà bá ọmọ Yorùbá lọ lẹ́nu dídùn ẹnu ọmọ Yorùbá dùn pọ̀ mọ̀jà sọlá mọ́ mi kàn bo ọmọ Yorùbá ẹnu wa dùn pọ̀ ọgbọ̀n Olóyè Sunday Igboho mọ́ mi kàn kò sí nǹkan kan tí ó sì ọ́ lọ́la Ọlọ́run lọ́la kinní kan tí wàhálà bá ṣẹlẹ̀ tán gbogbo wọn ò torí bọ̀gbọ́ ni. Mọ̀jà sọlá ẹ tètè yá mi kan o ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé ẹ ti kú pé ẹ ti lọ sí ẹgbẹ́ APC níbo náà wàá fẹ́ kẹ́ ẹ lọ tẹ́lẹ̀ ẹ béèrè lọ́wọ́ àwọn ọ̀dàlẹ̀ àwọn ọmọ Yorùbá àwọn ẹlẹ́tàn ọmọ Yorùbá pé ibo náà fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ ọ̀pọ̀lọpọ̀ wọn ń tì yàn ní ẹni tí ọba gbọ́n ò lè bọ́mọ Yorùbá ṣe pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn a ní Olóyè Sunday Igboho ọ̀gá wa ní kíní kan tí wàhálà bá dé bọ́ọ̀gá yín ṣe ẹ lè dùn ó. Ẹ bá ń ṣí àìtò yìí lọ́gbọ̀n kọ́kan bí tọ́ yẹ kọ́kànlá káàkiri gbogbo àgbálá ayé Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi pàǹkúrú èlùbọ́ tí ń ṣenú odó gbọ̀nrán tí wàhálà bá délẹ̀ ta ló lè dùnú wọn Olóyè Sunday Igboho mọ́ mi kàn àti pagboyi ọ̀ka o ta ló fẹ́ dúró tí wàhálà bá délẹ̀ ta ló lè dúró ta ni ò ní sá lọ́nu wọn tí wàhálà bá délẹ̀. Ẹ wo ẹ bá ń ṣí àìtò ìlógúnlógún ẹ bá ń ṣí àrẹ lọ́gbọ̀n kọ́ka bí tọ́ yẹ kọ́kànlá ara jàre. Ọmọ kan ṣoṣo bí ẹgbẹ̀rún lọ́dẹ̀dẹ̀ Yorùbá nìyàn